ayyuhalladhina amanu ya ayyuhalladhina amanu bada imani kafirina wa kaifa takfuruna wa antum tutila alaykum ayatullahi wa fikum rasuluhu وَمَنْ يَعْتَصِمْ بِاللَّهِ فَقَدْ هُدِيَ إِلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ يَا أَيُّهَا النَّبِيُّ حَسِبُكَ اللَّهُ وَمَنِ اتَّبَعَكَ مِنَ الْمُؤْمِنِينَ إِنَّهُ مِنْ سُلَيْمَانَ وَإِنَّهُ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ صدق الله العظيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ورعات مما سبق نصر العاقب العاقب العادي إلى صراطك المستقيم صلاة ترفع به الحجاب بيني وبينه صلى الله عليه وسلم حتى أراه بعيني وأكلمه باللدان وأسأل وما أريد لقد كنت بقبلتي من حسن وكشفنا عنك غطاءك فبصرك اليوم العديد كذلك نرى إبراهيم الملكوت السماوات والأرض وليكوننا من الموقنين فاتر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما ولكني بصالحين هادية مني إليك يا رسول الله صلى الله عليه وسلم كل ما يعيد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم أكي ألون الله أكبر أي نبي ومحمد صلى الله عليه وسلم أليكم يا ألون أتري أنوري kwa bawa maulana Ahmed Tijani kwa Allahu ta'ala anhu aleku ya naulamu ati ya naulamu kwa bawa maulana fadila tuseki ala ajiba imani ya Allahu ta'ala anhu anu ya naulamu anaulamu ati ya nwe kwa bawa swaibi lehidraki فضيلة الشيخ أبو بكر الصديق المسكين بالله صاحب الإدراك رضي الله تعالى عنه عليكم أنا ولهم أتيانا ولهم كوابا وصاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله يا رعلوي رضي الله تعالى عنه عليكم أنا ولهم أتيانا ولهم kwa bawa marhum mwusul kabir fadila tusei kamaru dina al-adabi rahmatullahi alayhi alam masa kwa mwapoke amin baba wa maraji wa kudus alam wa kwenuma amin
Ovuadaro baba wa ti arifoto gugu malara ma aba koroto ani joko adamullah yatum baba wa fadilatu sheikh musari adamullah ahmad awal olong mata jari bi olong femi le fun wa amin olong eni olong amen ovuadaro gugu awon afa wa onilawani awon sumora Sumara to the moment, the abans of prayer and one far called Yimi. I want to watch you what you pay. Once you want to go, you kill. And the record is in just Sumara to the moment. Baba, what about you? So, Yusuf, almost I have to Babana. Amen. Baba, so Yusuf, I want to pray one prayer, a lot of Baba, I tied to the moment. Yalla ta'ala. Afo madia. So Olorun ma sa ya fi gbogbo wa. Amen. Won ti wa lojo to ti pe ni. Baba si Adam lo si ma fun wa ni lakobu kan wa na wa ni sojo Olorun. Lori ile. Awon ni jo gbe ma de feri. Original. Ko si ti won le koju ko to di pe Yoruba ma ko ebe wa ni obe edun ta Adamu bula ko to di pe Islam wa tutu to wa di e wa loni awon ni won koju gbogbo ti je geferi won wole won won ko gbogbo e won jade pe afi to ba kiun afi to ba gba t'Olorun omo to ya pata ti ofe ke won gba lawo awon bi e pe mu wayo deyan Wọ́n ti sẹ́ fún ìsìlámù pípọ̀. Pọ́blọ́mù tí Nàìjíríà dẹ̀ ni ni pé àwọn tí wọ́n bá ti lọ bíjọba kan bá dé ẹ̀ ní ìsìn tí ó sọ ni pé ìjọba tó ti lọ ò ṣe dáadáa. Kì í wá jẹ́ wọn náà láṣeyọrí. Gbogbo àfáà tó bá fẹ́ sọ̀rọ̀ àwọn sùmọ̀rá ti gbìyànjú sójú ẹ̀sìn ní pápá ṣe dáwà lọ́jọ́ tó ti pẹ́ ni. Àfi kéèyàn ó kí wọn, wọ́n gbìyànjú ní ìsìlámù. Gbogbo yẹn lọ mọ́sà tó ti gbogbo yín bẹ́ẹ̀. Amen. Látọ̀dọ̀ bàbá wa ní amúnigun. Ẹ kárí gbogbo ibi tí sùmùrá ya sí Ọlọ́run. Ọlọ́run mọ́sà tó ti gbogbo yín bẹ́ẹ̀ o. Àlùbáríkọ ọlá ìtànàbíwá Muhammad. Sọlọ́lá wa ní wàsálà. Gbogbo àwọn tí wọ́n wá ń jẹ́ tó ní arábìkìdé Màrkàsíní Hadàbíní olùdọ́dọ̀ bàbá wa Mad. Baba Mateo, Baba Mortaria, Baba Mortaria Abdul Salami. Adam and Allah yatum. Allah majabi oba jeo. Amen. Ena watu watu man jagu ojone si bena. Ona ni Baba wa bakini wo. Allah masa gugu awa agbara agbara ada bani. Tiwani kisla mama baje. Allah dakuma banka tiwana je. Amen. Baba wa akirapa. Ẹnu àwọn tí wọ́n gbé àsíá ìsìlámù dání ni tí wọ́n sì ń jagun sójú ọ̀nà ẹ̀sìn ọlọ́run dákun mọ́sà dúró ti gbogbo wọn ọlọ́run má jẹ́ nǹkan wọ́n bàjẹ́ àbáríkọ ọlá mọ̀lánà ṣèkè ìbọ̀ọ́yìnà gbogbo ẹgbẹ́ ìbádùn rahman nílùú bàdánbí ọlọ́run mọ́sà bá ń dúró tì yín ọlọ́run mọ́sà pa gbogbo yín lé. Ọlọ́run mọ́jọ ọ̀rọ̀ ẹ̀yin o, ìtẹ́ ẹgbẹ́ dání náà ọlọ́run dákun mọ́jọ fọ́mọ yín lọ́wọ́. Ẹ kárí gbogbo àwọn tí ń jẹ́ aláríṣi kí ń lu Ìbàdàn tó fi dé orí ọba Ìbàdàn, Ìbàdàn ọlọ́run mọ́jọ bàjẹ́. Jàmá ọlọ́kùnrin lóbìnrin, sàlámùn lọ́yẹ̀ àríkùn, wà á má tún lẹ́yìn ìwọ́ bá arákẹ́ túhù. Sidiku ya mustanadi. Ya Allah ta'ala ani. Inna ni yawm la hanta makzadi. Usibi aidi lili hulai asayidi. Watas aadini analu watadi. Kwa misikin tarama badabi. Anta ya misikin usayi ya badabi. Ireshimu. Iti ite wole solo.
o ma si yin e ba mi fenu to ya baba kirin halika sikoti lata dani lile hadai orwati inna yawm yasiduna uli sayomo amala murabbin fasali intajivani ila miman arum ismuka mimaterumon alami naru haribi azi atni umami wa ali in lam takununi ami kibu rijalan inna umu fi sura wa unaka likawma humu li suriyata sayi baligil idawati gaira wani kumaiya akudiwati Mustafa Yasin yakunu wasali Amari alifasi tijani habali Fabik olai abifaidotina Wakasali sohibili ujatina Fabta uli baba Falimulubi kumo Le asira vile gadihi ya kumo Asiki la uma ilai birido Wakasa Farukina ya Rabbana Ma alori Adem al-Uswatina Wa salamu al-Ahi Dauma Selimada Olo Ndiko Ladi Kuyi Fishalimu Kekepa Adwa Mahama Wa salamu al-Ahi Dauma Selimada Ali Nabi Azimi Amada Salamullahi Yawma Zari Mada Nabi Azmi Abada Wa Kuyamudu Lillahi Wa Salamun Ala Iba Din Ladina Sofa A'allahu Airun Ni'ama Yusirikum Wa Kuyamudu اذكرني متك الذي انعمت علي وعلى والدي واني حمل ظلئا تردا وادلني برحمتك من عبادك الصالحين لله الذي أصحاب لعنا لحسنا إن ربنا لغفور سكون وقال يعبد لله الذي أصحاب لحسنا إن ربنا لغفور سكون وقل ربي أرني مريا لأسدكين Warijini maharaja siriki Wajali miladunga sunita Nanasewa Wapurabi adivilini Mudi ala siriki Wakarijini Mukwaja siriki Wajali
dini madiala sidiki wariki ni maaraja sidiki wajali min ladunka sultana nasira wakuli rabbi adini mudi ala sidiki wariki ni mafaraja sidiki wajali min ladunka sultana nasira kuyo mai Allahu Akbar kulu mai Allahu Akbar kulu mai Allahu Akbar inna dina Muhammadin wa kitabahu wa kuwa mukila Allahu Akbar inna dina Muhammadin wa kitabahu wa kuwa wa kuwa mukila se wa ni fe ndaun to la hasobaun o da bi patan hasoba to shi ko ba ma so ko ni to la hasoba ahu wa itfaun ke wa so ko ni Allah ba ta fa wo ye sititi to ki afa na pe bi ori mama bi ah ara bo fabi yes ma fabi ye busuru fabi ye butiju fabi ye muji fabi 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 Olorun latara kini latara ara fi Olorun la fa fi wole awon ara fi kan be to lagbara na awon ara fi awon orufu ijaiya ola yi pe ajo ma keu ni oja ma bo se to lodo awon afa ara fi orufu ijaiya ti won pe ni alif ba ta sa oju be lo o ri pe na ba fe wonu le kewu awon ti won je awon oni mima awon ti won je awon alasiri awon ti won je awon alase awon ti won je awon alagbara ninu awon afa arafi na ni won to po mi o ba debe wa ni ibi aba fe bere si ni kewu wa ni alfamsa fatiha ha alfamsa kesori alfamsa dumahu mi o ba da meje tapo wa ni a ya ma je be njo ta ba nke lo ama bo se ri hun na la wa lati ri gbe kale won wa wonu asiri latara re alfabet won yi ti won to jo ohun ni won yi pada alfa ta sa ohun na lo di batodun saajun waim alfabet ohun na ni won to jo ni je badi hun ja satiyu atun wa ma se alikalami ti o ba to bo be wa wa ke pelu esan wa ke pelu egi yo wa pe badi hun ja satiyu jade awa ni sifiri sifiri ti mi hun asiri anabi muhammad ni gbogbo en to ba ma bi wa se ki badi hun ja satiyu ya ohun ni wa ki alifu jahiya urufu jahiya ina ni won lo wa ki awa ni sifiri ya tinje asiri anabi muhammad oda
agbede leji besi leji o ri pe arin ni po si eni ba ma badiru jasa ti ilu won ni ko wa fi owo sibe ko wa fo pakade o ma wa sa pelu toha tolorun fi kan nabi la ma bati ni to ba sa pelu toha yo mo amuri so ti fun ama mo tuntun wa nigba to po lohun atanabi won jo ba ti wa di re pe ma raja ni bare maraja al-bareni okun atosa nenu maraja al-bareni yatani o ni nawo mar barisau asiri kandende la e ma beni awa asiri be to ba de bi amu sakakun amu ni ile tie amu gubari amu sayu amu tofaru ama to ba ni sayu lo yo da ojule meji si fun o to ba ni alikarami ojule mejeji ohun to ba nire tin je igba nabi muhammad nijo ta wa gefe yin wa nabi ti wa ro ko ni o ni sonno sanu ya mama wa sanu ya kabutala qairi bariya bilam tazudi wa la mutawi ayo bariya bilam tazudi wa la mutawi gbogbo ara fun wa yin ti a ba gbe jade be alubata sanami yo wadi abajada awasa lagara abajada yan ti won ba ti bora won ohun ni bi badiru jasati won wa ki lo tanu pe si mi yan asiri anabi ni won wa fi to aki ko si ti je to ha to ti nbe esan ni how tin bembe arun ni to ba si po 14 ni je be wa bu niyan olorun ni to ama asanina leitali qur'an alitaji ba asanina alitali qur'an alitesko ba to kolo ba la pelu fitina nabi ti o sun ti o wo ah olorun ni to an asanina leitali qur'an alitesko kale fo ma zena aleka alquran litasko itojo loto ati waju ni pe iwo ti mo ti ya fi gbogbo nkan fun wa abu nu pe ti mo ti tolo de aye mo tolo de ohun ki tun ni damu ila te dikira ta ma ya za ori pe alifu ba ta sai ohun na ni won yi pada lori badi uja sati ohun na ni won yi pada lodi bato don fa ajun wa hayu ohun na ni won yi pada mi an ba tun yi pada ohun na ni won ma fi dise yo wa koja sinu le gasali bi kiti biyali ojo mese san bi an ba tun yi pada ta oruko amani saili amani bati ni ama le ti o ma dise forun ama le ti o ma dise bosupa ti an ba fe ko sisi orun wa lo be ama ti an ba fe se ko sisi osupa wa ni bi kiti biyali biyara nusi bi tege fara tusi bi simi nkaka tusi ila zamuhusi urumulijaiya naa ni urumulijaiya yi asiri ni gbedu ni ohun lo fi wa dẹrù pé nígbà tó lọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọlọ́run a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú basimala bismillah yẹn bá ti ń bẹ níbẹ̀ yẹn oyin asiri ni àmọ́ tó o bá rí bà yẹn ó rí pé kò dádúró ọlọ́mọ nísàlẹ̀ ọgbọ́mọkànú wọ́n fọmọ sísàlẹ̀ ó ní nùtọ̀ lọ́dẹ̀ àwọn àfa oní ti ń jẹ́ aláàfin tó bá dádúró báyìí aláàfin ìdádúró aláàfin òun ni ti ń tú àìdádúró aláàfin ni wọ́n fi wọlé àsírí dọ́dọ̀ alifutẹ̀bù ní níyà
Arafin wa trade debe Arafi kani afu wadania ouna wa debe wa ma wa wole pela wa dia mesesa tamba ko lodo wa wa lo sile ti manje si wa hasu le wa mu jade hasu ti wa fi zalu tevridia ouni sasa an to ba ma kibe wani sasa a a u alau sasa u alau bi abako lodo tevridia Altavidia and Anua Ipada, Ona Nidi Alikesu, Amuka Asu, Lodo Amunia, Bibanjabo, Amati Banjako, Lodo Anutavidia, Ali Lama, Iu, Ilau, Unwa Fike, Boba Amayara, Finua, Ara, Fido Abedo, Rotola Bara, Lava, one Finki Ara, Bibi, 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 Fabi, Omunda ese fun awon ni fa abapto aliwa awa das ko kamo fe ma ko fe kun won ma mi pakala ki tu kale ko awa ni mo ba dan kankan latara male mi imale anabi babi afuni babi ya rabu Pelu male on fabi Fabi Muhammad ya fabi Bande eji oje titu Toba fi teni ya toba yin ko fabi Ola ti faya re odi 92 92 yin toba si Muhammad 92 na lo bambe Ate fabi Muhammad Ate pelu anabi arafuni Mbaba ewe pelu re ni wo fi mami Ike mi mo fi do Kwa de la le mi olohun tin je ma le mi olohun gaga ma le asiri ki won se taja li police la na ni la tin je ma le mi ikeni olohun wa doro n pada fa na fi fa bi ramatin mami ma ti fa la ilahi tala wa la qata basan mani zal qalbi la badu mi ya ulika arafini gbogbo awon arafini No one in your city want for a one. What's in my love? I bet. One mass is a bet. I don't want to go on to all about Totti Bonarama. Tie a finger, Totti Bonarama. Tonum finger, Otti Bonarama. Tie a finger day, Otti Bonarama. Only finger day, Otti Bonarama. Imala finger day, Otti Bonarama. Yep, finger day, Otti Bonarama. Adagun finjade o ti bonara wa oru finjade o ti bonara wa osan finjade o ti bonara wa la fin lo ba se lo bayi be la nbo pelu yo olohun pe lati olohun la fin lo lilo bibo wa ka lo ka bo ka sun ka ji ka se ko bo si ka se ko ma bo si eri kila n para lele ri gan a n para lele kadara Mula. Bobo fitina tase laye lori kini. Kadara. An pa wa lori kadara. Awa denu silamu. Mo so lana. Mo ni anu silamu semi. Iti mo anu silamu semi ni pe mo mo yesi silamu. Lati jota nabi ti lo 1417. Yes. La nabi ti ko laye laarin wa anabi wa ko laye laarin wa islam n gbe ru si ni toto tin je ti pe islam a polonka islam polonka baba de bi ta won kan kinu a tun de bi awon ko tun ma ki eyi ta ki bi ko di ta won be won lowo eyi won je pe gbogbo bi ta n yipo on a koja bi kaka agole quantity lawa apolonka ama bi ase polonka un awa quality oto ni iya to be laarin quantity ati quality
quantity ni ki nko po repete in to pa n te ba de be won wa so pe emu gidi be jade o ti po to bi egberun ni ti pa lati mo wa ri gidi bi mewa ninu egberun yo wa joro bawo ni Islam bawo ni ba se po to lo nka ni bawo ni quantity wa se fe wulo bawo la se fe wulo fun awa nu Islamu bawo la se fe bawo ni quantity se fe jade bawo la se rogun osija bawo la se rogun anuja bawo la se rogun ayimakaja ninu Islamu amaye mi ti be ti sonu laye nu Islamu to e pe ayimakani ilete won di sisi ni arun ni kini soluta fun wa lo da gba ni Islam bo ba ta la nje muslimi problem ya problem kan awata wala ja faga ta fe gbe Islam dani kini soluta wa fa ta fi ni sagoma won ti gbe opo gbe ti aye afa si pe afi ka ma toro ẹni wọn bù ni wá bàbá kumato àfihàn bù wá tábà wọsọ àfihàn bù wá bàbá kọ́lé àfihàn kọ́ fún wa bàbá fẹ́ jẹun àfihàn bù wá ló ń jẹ bàbá fẹ́ tọmọ mata bí wọn tún máa bá wa tọmọ láyé kú kí ni sọlúta fún wa nínú Islam tí bí o ṣe máa rí náà lọ́nu ṣé ọ̀pọ̀lọpọ̀ chẹ́ǹjì ni àwọn tọ̀hún táwọn wà tí wọ́n yàtọ̀ sí wa kí ni wọ́n ní tàní tí wọ́n lọ́dẹ̀ àjù tiwa lọ ni àbí tiwa lọ́dẹ̀ àjù tiwa lọ tó bá jẹ́ pé tiwọn lọ́dẹ̀ àjù tiwa lọ ni kí ló dé sànàbí wọ́n fàlùjà nábì wa lọ ni tó bá pé tiwọn lọ́dẹ̀ àjù tiwa lọ ni kí ló dé táwọn ò lè ṣe báwọn ṣe ń ṣe àti bí nǹkan tẹ̀lé kọjá tó kú mí máa lò Islam a ní góòdì lọ́wọ́ àmọ́ àmọ́ góòdì náà lò àmọ́ alukurani sí nǹkan kan lẹ́yìn kàbìsì lọ́hún àmọ́ pé nǹkan mí bẹ tí wọ́n fà lukurani rán àmọ́ alukurani sí nǹkan kan lẹ́yìn káfíjà ìjọ ti bèbè rí pọ̀ láyé tí ò sẹ́sìn ẹ̀sùn tí ìgbìlẹ̀ àwọn gèfèrí lọ́pọ̀ pọ̀ bá jẹ̀dà ní mùsùlùmí kan ó ràwọn gèfèrí wo ìwọ̀n ká ni àwọn àfáà wá dágbára ọmọ ọbàjọ nínú tíra wọn a máa pè é ní ìlákí wọn a tún folókọ míì wọn a ní kátàlí wọn a tún folókọ míì wọn a ní òsíránù wọn a tún folókọ míì wọn a máa pè é ní ìbùtọ́lù èyíkéyìí tó bá òkọ jẹ́ mbẹ́ gèfèrí wọn fi dájú kọ gèfèrí ti tẹ́lẹ̀ lónìí nígbà tí inú orí tí ó jẹ máa iná kù tó bẹ̀rẹ̀ sí ní jẹra rẹ̀. Gèfèrí ti tá ọ́ di pé wà fà gan lọ́wọ́ kù táwa dájú ń ta nínú kúdí kọ́ra wa nítorí kíni ọ wà wò yí pé àfà yìí gba yìí ọ gba ìjọ mi lọ ìmáàmù yìí ti pẹ́ńbẹ́ jù òní yóò tètè kàn mí àfà yìí àjọ kéwu ni wáyé tó wọ́n fi máa gun mọ́tò tẹ́mi ò tí ì gùn eléyìí rí mi fi eléyìí ṣe gbá kéderede òun la wá gbé dání àwa mà pé nǹkan kù àwa wo ẹ̀sìn wa ti ń jẹ́ sí Islam ara wa là ń wò ó wà ní pé gbogbo ń ta ní lọ́wọ́ alákẹ̀kalẹ̀ ní pọ́ǹpù àwa ń yìn bẹ́ẹ̀ ni ọlọ́run ọba ó ní ìṣesí kan gbogbo ẹ̀dá tó bá jẹ́ wà líyọ ọlọ́run ọba láyé tọ́ ẹ pé inú malẹ̀ wọn ti da ò lè ṣàṣìyàn kọjẹ́ wọn ò fẹ́ rárá bẹ́ẹ̀ lọ ẹni tí bá ṣàṣìyàn tí jẹ́ gèfèrí ni kò sí bí ìlákínà ṣe lè mú tó tọba dé wà líì tọba ṣà kò ní ṣiṣẹ́ àmọ́ tọba fún gèfèrí èèyàn ṣà tí ń pèrè láàfáà ìjọ tí Islam ò tí gbòòrò làwọn àáfáà làwọn àgbàlagbàjọ ọ̀hún wọ́n fi yan bùkẹ́sì ni ń pé kí wọ́n lè mà pé bẹ́bálẹ̀ ní gbọ̀hún ẹgbọ̀hún atúláàsì àmọ́ wọ́n ti gbọ́hún Islam lónìí báwo ni tó kù lára Islam tá a fẹ́ mú àwa ní problem rẹpẹtẹ lára Islam problem àkọ́kọ́ lára Islam education ò tó ń fìyà jẹ wá
gbogbo ofisi alaraji ofisi oselu ni abo ofisi wa baba dede loni awo oselu ni won da ye ise yi te gbe lowo certificate te fi jale kile be fi se akewulo to eni kodun me ni kodun me ni to jade dadi eni ka toji ka toji kodun me jo eni lo sile bi ala le bia eni lo kureti lo kureti eni lo masari lo masari eni lo saudi lo saudi awade agbade oro wa da gege bi eni to lo wetin ti o le kan esin to ra wale esin na da pipo esin mago ni esin funfun ni o si ya yi oni certificate ti won fun o ikan to fe so esin na mada owa di ko ma kiri aye eni to wa lo to jade nle bawni we na se jade nle ti won re ti abo to won ti de tin toju family ti e iwo wa de ngba won opo ba wa kan to ri kan se ma wa ni o ma lo ko ma nursery school fun mo poju aye re to lo kilo na bayo ti ba ti ma wo lo nanu ti islam o ni ku o to ye pe a ma wa wo islam ni kini a ma wo ni esin to ja ti pe ko falu won wa so islam de si olosi nigba te ba ti won te ba ti ko jo won ara yi ni ka se ohun ni won be nbe ohun e je wa na so fun won pa ni ka se e je ka ta ni e wa ti e ya fa adura ti a ba se ti o si fe adura na o le gba e je ko won pe ti n je fe papo laarin gbogbo ti n je afa imamu to kirun mo so be lana to kirun siwaju to ni fe eni ti n be leyin re irun to ki olorun o ni gba imamu to siwaju tẹni to tẹle imamu leyin ti o fẹran imamu irun te ki olorun o ni gba olorun ode si ni ote e je ayo te ku o tẹbẹlẹkun ka yo ku o ìkórira kẹyọ ku o ká wá gbà fún dájọ ọlọrun láàrin ara wa kábà bọrọ ń bá ti pin kádàrọ máa dúra wọn lọ nítorí mi àti nkọ kádàrà wọn kọ lára ìyá mi àti nkọ kádàrà wọn kọ lára bàbá rẹ ọlọrun tí wọn gbé ìlànà sílẹ ipò fẹ bímọ láyé òṣìfẹ kọ máa náà jẹ èèyàn láyé ọwọ amúlátara méjì ó sì ní 1+1 èyí ọmọ ajé ìsìkọ́tò kínní àmọ́ tó bá jẹ pé 1+0 ìsìkò tó wá wà ní ọ̀jẹ̀ àmọ́ ìsìkò plus ìsìkò nǹkọ́ ìsìkò tó dùn lójú ẹ̀já gbogbo ẹ̀rọ alukwani ti wá fi lélẹ̀ ipe ọ̀tọ̀ ìbátun àlẹ́kà bíbá torí dàbí fi iná nígbà bíbú náà nínú dàbí bá ti wọ́tọ̀ ìbátun lítọ̀ ìbínà wọ́tọ̀ ìbú náà lítọ̀ ìbátun ọlọ́run ti filana lélẹ̀ ìlànà tó fi lélẹ̀ yẹn ni pé njọ ọba fẹ́ ṣàyè tó ọjẹ́ sàmárì ẹni rẹ lọkùnrin lọ fẹ́ ni rẹ lóbìnrin. wàkàbí dúró ní àlàkàbí bá tulí kàbí bí iná. ẹni bú lọkùnrin kọ́ fẹ́ ni ibú lóbìnrin ẹni ibú lóbìnrin kọ́ fẹ́ ni ibú lọkùnrin ẹni rẹ lọkùnrin kọ́ fẹ́ ni rẹ lóbìnrin ẹni rẹ lóbìnrin kọ́ fẹ́ ni rẹ lọkùnrin ẹ má tàkì tiẹ̀ tẹ bá ti dàápọ̀ àwọn àṣà kan bẹ njẹ́ ti islam ò ti gbààyè ọ̀tọ̀ làṣà ọ̀tọ̀ lẹ́sìn bọ́mọ bá dáwé wọn lè wọ àkọsẹ̀jẹ́ ayé ọmọ kí ló ké ibẹ̀ ń tira náà ìsáàbì náà máa ké bẹ́ẹ̀ ibi ẹlùsáàbì ìgbésí ayé ọmọ yìí sáà tọ́ wáyé ọjọ́ tọ́ wáyé oṣù tọ́ wáyé ọ̀sẹ̀ tọ́ wáyé wọ́n tara bẹ̀ mọ́ kí lọ́mọ àyàn fẹ́ jẹ́ tí ò fi kò láyé látara bẹ̀ ọ̀hún wọ́n wà má kí ni sorúsà ìgbésí ayé ẹlòmíì ọlọ́run so èèyàn méjì lẹ́nu láyé àkọ́kọ́ ẹni ọlọ́run sọ lẹ́nu olè kódà bí ògbé nǹkan bá lọ́gbọ́ ọ̀rọ̀ tó bá ti gbẹ́ yọ̀ kan gbogbo tí wọ́n bá ti wá tí wọn ò rí òun ló gbé ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́ ń sọ lẹ́nu láyé òun làwọn àgbàlagbà tí wọ́n ń pè láyé torí èyí lanu àwọn pàjẹ́ wọn pàjẹ́ ó pààyé àwọn àgbà ọjà wọn pè mí àwọn tọ́lọ́ ń ṣe bẹ́ẹ̀ fún ọlọ́run sọ wọn lẹ́nu bí ọ̀jẹ̀ kankan ẹni tó sàtọ́ fà ní ìsìn tó fi rí kúre wọ́n ní àwọn àjẹ́ wọn pa á ó wù
then I'll get by any. Can you tell you that for? I just lay down the cup by the long man walk by now, walk by all on the man setting up where piling water, Mimi. In Ballet Jacob Borough, it is your long new one. Where is the shoe? I don't know. Bi gba ti joba wa to wa ni police pe eni ba sa ti se samu e ma jo lo ha mo po olohun nu pe emu re e ma jo lo o se mi mo po ni won pe o se mi olohun e ba n gba mu won si so ma je mu je yan afa lo Allahu akbar. Wọ́n sọ má jẹ́ mú dùn yí lọ. Jọba àfà lọ. Jẹ́yìn àfà lọ. Ẹ ládéhùn. Ṣé àfà ládéhùn ni? Wà láyé àládéhùn. Ẹ abẹ́ ẹ̀rí bínú àládéhùn. Ìtàlá ní ṣe wọ́n á ṣe tátùn á lọ ṣe sídìí fárú. Tó ti sọ fọ́nà kò ní ṣe yóò ṣe ńgbọ̀ bá parí ẹ̀ yọ máa ṣe sídìí fárú. Kí ló ṣe sí? Yóò lóun ní sídìí fárú kanukú ní ti ń jẹ́ kì í bá tì. Kọ́ àbí ẹ̀ bá pààyàn tí ẹ̀ bá ṣe ní ìṣọ́ lọ́wọ́ ìyá fi ẹ̀ ni. Ọlọ́run ọ̀yá fi ẹ̀ ọ̀rọ̀ dúró di ọlọ́run ni. Ẹ̀sẹ̀ tó ọba sọ ọlọ́run ní ọ̀yá fi. Èyí tó ọba sẹ́yìn kọ̀ọ̀kan ọlọ́run bẹ́ẹ̀ ni wọ́n bá yá fi rẹ̀ fàmàrà hábà. Bí ó sì yá fi rẹ̀ ẹjọ́ máa rán mọ̀lẹ̀ yóò dúró di ọmọ ẹ̀. Látara kí ni jamaa? Ẹja yí padà káwa fa ẹja kọ́kọ́ lò fẹ́ láàrin ara wa ẹ wá jẹ́ kúrò níbi pé kí la fi ọlá ṣe ọkọ́kọ́ fìyà jẹ ìsìlámù ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá jẹǹkàn nílọrin àwọn afá ńláńlá tó gbé tí a bá sọ fún ọlọ́run ní ìsinyìí pé gbogbo ilẹ̀ tá à ń tẹ̀ yìí sọ́dowó ọlọ́run ó sì sọ́dà. Wọ́n ní rárá o, àfi owó. Bàbá ti rówó ẹ̀sìn ọba jẹ́. A tún rí èmi gbọ́ nítàn lọ́dọ̀ bàbá mi ni. Ó ní bẹ́ẹ̀ náà àwọn àfáà bẹ́ẹ̀ tọ́jà pé ilé kókó náà ni o. Ó sì tún lu nígbé bójú òun fẹ́ máa fi sàárè kọ́ra bójú bá rọ̀ kọ́ máa pa òun. Pé bójú ò ṣe wọnú ilé òun yìí ọ̀dà. Padà níbi súdù yà ayé súdù ti tán. Padà ṣùgbọ́n ṣúdù ti tán èyí tó kó bá ìsìlámù yẹn ó ti tó o dákun ṣúdù náà la fi kó bá ìsìlámù débi tó dé yìí padà ń bẹ̀ bọ́ bá ní wákàtí mẹ́rin lóru tó fi ń sin ọlọ́run fi wákàtí méjì sìn o fún wákàtí méjì yòókù béèrè báwo láyé rẹ ti fẹ́ lójútùú ìdéèyàn bá ti ẹnu ọlọ́run bọ̀ kí í dá sí i sọmọ bó ṣe àyùbáńjọ kìíní. Wàyúbà alákùnlá wàyúbà ìsìnádá bàwọ̀ ni mọ́sánì àdúrú àtà ẹ̀mọ̀rọ̀ ìmí iná. Injo làyúbà tó béèrè ẹni tí àìsàn mú láti kánlẹ̀ ẹsẹ̀ ọlọ́run rí mi ọlọ́run ọlá mi ọlọ́run bá ń bá tiẹ̀ lọ ó débi kókósẹ̀ ọlọ́run bá tiẹ̀ lọ ó débi ojúgun ọlọ́run bá tiẹ̀ lọ ọba gbogbo ara rẹ̀ ọlọ́run bá tiẹ̀ lọ ó lè kó lọ́wọ́ dàbí adẹ́tẹ̀ ọlọ́run bá tiẹ̀ lọ ó débi orí ọlọ́run bá tiẹ̀ lọ
oba gbogbo oju olorun ba ti e lo oba gbogbo owo olorun ba ti e lo olorun ri mi yo an po olorun olorun ri mi olorun ri mi ise sudu o seun en gba to wa de ri awon e tifi mu si lohun to wa da pe awon yan gan ko wa se fi pe olorun ti se ohun gan ma lo olorun e se wa yo ba isna da roba o olorun wa yo ba olorun si mejo o ima rojo to ba re ni ti o so fun olorun yin se emi wo ni o emi o da si o na ti se sudu ngba ti o pe mi si ama ngba to lahun isna da ngba to pe wa olorun ni ki lo de ah o ni ami masani masani eduru nkan ti kan mi to do meta wa antare amuraimina o ti ma pe wa olorun agba antare amuraimina iwo lo ba lo bo luke to ma nke gbogbo eda ike re o to mi o to mi Pastor Jamunalawu olorun o pe mi ni Pastor Jamunalawu mi e si saun gba ti o fi lo mi tele ni ojo en dance mo ba da lohun Pastor Jamunalawu min durin min durin mo ba gbe gbogbo wahala to wa nibe mo gbe wahala na ku ofun wa tayna wahala o wa mi silahu ma ho ramata min tí ọ ma kànyà fún àdábùkù tí ẹ jẹ́ kẹ̀kẹ́ ma èrò wọ́n fi ṣe ń lòfù 2545 ọ̀tẹ̀ tún pọ̀ nù bóyá pọ̀ ń bá dẹ̀ ń bí ibò ní àpò kan ni wọ́n fi sì àwọn àfọwọ́ awéláwà ní lọ gbá àwọn máa ókúté mí ókúté má mú kí ní lérí dẹ́kun lérí èlò lérí àpò kan lérí 200 naira. 200 naira tó bá jí lóru kó lẹ́kọ̀ wá lùwàdá ìwọ jí lóru kó ní fàkúrítù ìṣègùn rọ́bà kún iná òkàna gàfàrà yòsí ìsàmà àlékún mèdè ọ́rà wọ́n ti kú bí àwọn wà ní wọ́bà níná wọ́n jẹ́ lakùnmọ̀ jẹ́ nọ́ọ̀tì wọ́n jẹ́ lakùnmọ̀ ní àrẹ̀ ara ṣe sẹ́mìtì péré kó lọ sùn bó bá dàrọ̀ ó he ni wọ́n mọ̀ lọ́gbọ̀dọ̀ rákò kan èló 200 naira tọrọ ẹni anabrahima tọrọ ni asẹlẹ ni maka
ko si kankan be ibrahim na toro si be lolorun fi se be o toro ni eyan toro ni wa ibi ko mala mu'minin ma to to ti se lo are yi da kan ki amo sa ma baje baye ba baje ki amo baje ororo mo be so fun enu baye on ma kana fi ati dunia la me wa huwa bil akhirati ama wa sabila baye po ba fo solution o ba do na afoju lo je problem awa muslimi ni a problem problem akoko ni a ohun ni problem usudu kese pe karaye so da amawun eyan ma ti wan pe ni iraye sa wa gbe sodi e ti wan pe ni iraye sa ohun ni to ni to lo o ti ni o wa party pe mo fira mi le forohun kese ti ya iwo to lohun fa we sumo lohun ba o sumo lohun tele o ni to je ni wa ni ohun ti awe sumo lohun ameni to ma pe tolohun ga ma yi pe oni ti o je o wa fe bi panu tori mi bolohun ba sanu re to waye to raye obodo wa ni wa wa ni kenyan o waye oro yan ni nbe ninu oro yan islamu e pada nibi pe kila faye se ntoja awon towo ko wa lerunu nda a ni die aye ma lo alikiyama ta ti setan to pe ba lo mi ba la kuni si to ba gi la ro la yo de ya la fa meje e a ara to mun la yo da o da le ta ti ko nto bo e gba mi o kini sara ta se alikiyama te setan to fe lo alikiyama hun le wan pepe fun yẹpa gba kila fayo yi se mo alikiyama musa ni ko ran jale kiyama oda ah ko si nkan kan lati kiyama erita meta erita mefa erita meje aye yi lo ti ri nkan meji to ala ni kiyama na bo ba wo na ko si wa je na ko ju be na lo meji na ni e ma ko wo na abi ko wa ni je na be ti ile aye yi oni lati wa solution si gbesi aye re elomi nbe yo ma peter nbe mo ti de badan yi omo odun ni ya kan nilo bi wa ti babo wi ibu o Allah Allah ma pe wa se o se won me ni tin ba ri rara wa ti ori ba hun mo fe ka sanu islam ni se olorun loko ya kan yen mo ni nbe to fi ku ya kan lo gboro be ko ri be oni lati wa solution ni gbogbo pe ti aye ti yan ba nlo to ba se suru to ba dodun mewa woye si ba ko o ka lo ba se to roju to e change owo na bi na ka lo ba ni to ba ni dodun mewa ti ti rin ri ni ire o roju to e change ri na iru ka lo ba gbe ni to ri solution dodun mewa ko lu na dodun bo mi oni na le wu la adasa ti ni aye se di gato ni ka to ko ohun ilu o nilorin ilu to agbe wo ba ti dana wo si ma bo ipa so fun mi o ko olohun to fe sa nilorin tawon ko ti se idi ma re kun o ti pari e ba pe se fi lo fe sa awon to se idi ma se fi ti wa won ti pari re wọ́n tún wá ṣe láàzì ní ẹ̀dẹ́gbọ̀gbọ̀ àwọn ní ààrẹ ọ̀dọ́ wọn ní ń pèsè
baba be sakafi a to se ni makafi ti wa gbogbo awon ya kafi awon ni won lo baba be se dalelu a to ti se dalelu ti won ti ja mi won ti se ni me ti wa to ye pe nwo ra ni dalelu odo won lo wa baba na be ti lawa alqurani a to ti ke alqurani won ti pare ti wa na lo lohun ti won ti se ni me to gbogbo awon ni alqurani odo won lo wa baba ti mu ara fi kan be bayi wo si ri mo tunu chaneli baba ka baba o ti ku baba na nbe nbe won gbe baba wa na ni Sulaimon baba won ni wan so fun mi pe awon tele afa won lo si odo afa alabidu agba ni lorin awon wa joko nta won ko ba tada ni afa won wa nbe ni ule atafa alabidu won se faji nma parisani aba alabidu wa si afa bota o wa ba won pe o me to muani o te ba wa lo ba ja gba pe a ba jo en to ma nza ni ta fi ma ri o leyin afa re latara te suba bi gba latara te suba baba won ni aya won si ja wa pe o ma re a ma ri a ma aza ba ma ri ate tin senu won ti ri ti ri te suba ti mi fa ko ona kan kini ni bo lo fe gbe gba ko gbe lo ninu o bawo yi male wo ni male o to fe ti ibo ti e ti fe lo o ma yi mi o enje afa ni mi de won o bule ma ni won o bule ti ti gbogbo ti nje lorin ati ti won bi ti won bi la fa ni mi ti si sa le ri kale ipe ateru ilu yi ateru ati baye mi ali mi ni ko ma je ah ti won na ba be se bi ali mi won o jade le ni o wa je lo mo ba si de to e wa jo ma fi ran ara yin e ni dafa ni bi sojo ti baba yin abi ojo ana gba ojo wa lo ti ma so pe albaraka baba yin na ni o ju be na lo o da pa ni e ya fi le iye be ani o fi e be saye to ba nlo lo fi ma nto kan ninu igbesi aye ma lu aye yi pe koko bere na ko wa ri po lohun lohun o fun o ko to wa yi makada o se wa la mi kada ra ju abolo se la lo la lo mo o kada ra bu o kada ra bu fun afa o kada ra bu fun o iwo na o bere fun are ni to ba ma ti wa fi bere re bodi awon afa lo tun o sala yi fun eyin afa re da pe se suru gbogbo n to bu ma na kundi oma ti mu yan lowo ti ejam èyí ti bẹ́ẹ̀ lè wé tí kàwé tán tọ́ wá ní ọmọ mi ló jogún ẹ̀ ní fẹ́lẹ́ ń tọ́ wá yìí níjò fẹ́ni tó bá kàn bọ́lá ń bá sàánú rẹ àti pé nínú sísítẹ́mù ayé tí wọ́n tún fẹ́ kó máa ló tún ṣiṣẹ́ kó tó lè hàn ní. ọwá tọ́jú kú ní sílé níbi ayé dé ọwá tọ́jú kú ní pé kàrímù ni ó jogún eléyìí fáwọn tó ní ìdíẹ̀ tó ọmọ gbọ́dọ̀ wọn ká ìyá ń jẹ wọn fún wọn kí wọ́n dé èèyàn níjọ́ tó máa tiẹ́ bá ṣe tán òun ò ní ibi kó tún sakú ní má yọ kàn máa wò ó ni pé ogun bábá mi ní mi bá darí sọ́dọ̀ rẹ̀ tí wọ́n wá ń béèrè ánúmọ̀bánú pálí bàbá mi kí ni yìí ń kọ́ ìbẹ́ńbẹ́ tọ̀hún kọ́ ìbẹ́ńbẹ́ mi bá dúpẹ́ èwo lẹ́yìn wá sá yóò ní já bàríkà bá tó bí mi àyè dáná lẹ̀ fọmọ ẹbẹ lọhùn fún gbèsè ayé ẹnìkọ̀ọ̀kan kí ìsìlámù ó lè dùn ẹjẹ́ kò ní gbèsè ayé bí bàbá alukurani lẹ́fẹ́ sá ẹ̀sá wọ́n fa alukurani béèrè nǹkan lọ́dọ̀ ọlọ́run ọba ó ní àti fi béèrè tó a kò sì sa alukurani mà ọlọ́sàánú wọ́n fi hun béèrè nǹkan lọ́dọ̀ ọlọ́run ọba ó ní wọ́n ṣe fi béèrè mo ti sọ́rí amakọjá fani torí àánú sílámù ń semí ó ní bí wọn ṣe fi ìhun béèrè nǹkan lọ́dọ̀ ọlọ́run tọba fẹ́ fi ìhun béèrè nǹkan ọwọ́ àtọ̀run dasẹ́ ọkà ṣùgbọ́n àtòní àṣùgbọ́n àtòní lọ fẹ́ kí ọwọ́ àká ṣùgbọ́n bọ́bá kìíta ọkà ìlà bọ́bá kìíta ọkà làásàrì bọ́bá kìíta ókì mágárì bọ́bá kìíta ókì ìṣáyì ọ̀sẹ̀sẹ̀ wọ́n àká ṣùgbọ́n àsírí yẹn bọ́ bá kí bọ́ bá dà yí là bẹ́ẹ̀ wákàyí là alásàrì mágárì ìsáyì
asuba wa waka ila toni to ba di lara asari waka la asari magari isari asuba aila waka la asari toni to ba ki tabe o bo la di magari o ki magari o ki isari o ka asuba to ba da asuba ta o wa ki aila alazari o ki magari toni bo ba di isari o ki isari asuba aila alazari magari ota se wa ki isai toni to ba ti wa ki wa asuko kokata ona wa se ya wa risu 500 to ba se ya wa risu ya tin je ogorun manu azaratu ogorun manu waju azaratu ogorun manu leyin irun to ba fe kolon ojogun fun olowa bere ba pe ima lo fe ojogun o bere ima o lo fe ojogun o bere owo ọlá lọ fẹ́ jogún ó béèrè ọlá mátò lọ fẹ́ jogún ó béèrè mátò ilé lọ fẹ́ jogún ó béèrè ilé aṣọ lọ fẹ́ jogún ó béèrè aṣọ àádọ́ta arákàlà nábì gbà gbàtà nábì dáré tó ipa ìyọlẹ òun lànábì wá di ikù sí wákàtí márùn-ún ọwọ́ ṣe bẹ́ẹ̀ lọ àádọ́ta ọjọ́ òun tó bá fẹ́ kọ́ kẹrun òdèsé lọ́dọ́ méje òdèsé lọ́dọ́ mẹ́rìnlá òdèsé jọ́ kàdínlógún o le se 49 days ama adoto ojo ohun lo se lo to ba fe ko kenu nitori pe adoto ojo ohun adoto araka to gba ngba ta nabi pa re le to di ku si wakati manu lolo wa da pada fun pe mi o ba le se ma iwo ma se famina leli lọ́lọ́run padà dáfọ́dà fáànàbì lóru nítorí káàfù tí mẹ́mbẹ́ 20 ni láàmù tí mẹ́mbẹ́ 30 ni ọwọ́ jẹ́ 50 ibẹ̀ lóru àádọ́ta arákàlọ́ níyà ìyá bí làdàdàdà ìyá bí ló ṣe fáwọ̀ ọlọ́run ọba níyà àṣà o. ayé mi àtàkàrọ̀ bó ká máa kọ́ ọ́ mahamuda. ó fi bọ́lá ọba tó ní ọbẹ̀ ọba tó ní ọ̀nì fi bọ́lá ọba náà sọ̀rọ̀ ipe tí mo fẹ́ yà láyé ni bá mi ṣèjì gbèsè ayé mi tó bá ti jẹ́ sí pé ọfẹ́ ṣe ti yorùbá ni ọba nù lànà ti yorùbá ọwọ́ àfi ti yorùbá ọwọ́ àfi kún àdúrà kó lè lágbára ọwọ́ abọ́ sọ́jà ọmọdù màlú mẹ́rìndínlógún ọmọbi gbànjá obì àbàtà mẹ́rìndínlógún àtàrẹ mẹ́rìndínlógún orógbó mẹ́rìndínlógún àmọ́kù kankan wà fi kún nítorí àánú ìsìlámù ń ṣe mí kí ni kẹyọkẹ tó kù ń bẹ̀ náà òun náà ni wọ́n ń pè ní àfòmá làpálàpá wọn a máa gbé lọ́dọ̀ àwọn àgbàlagbà wọn aláfò máa bòtú jẹ ọwọ́ àmúgbogbo òru owó tà ná láyé ó tò sínú agbada ọwọ́ àtúnra ayé rẹ tọ́ bá kó gbó kíní ìtò kò síbẹ̀ ó rówó àmẹ́ẹ̀kan ló rówó náà àmọ́tò ọba fẹ́ kó náà wọ́lẹ̀ kan tó fẹ́ máa rí lọ bẹ́ẹ̀ ọba bá ti mójú màálù kan ó sì móbì kan ó máa taari kan ó mọ̀lógbó kan bó ṣe tóónù tí etán ọwọ́ àfi àfòmá bòtú jẹ ó fi bò ó lérí pọ̀pọ́ ájú ta ọ̀rọ̀ sínú ugò ọmọ wa ti wàrà fana makana àlíyá ọmọ fíìmù ọba ti wàrà fana makana àlíyá olóyà tí a lè sùkú àrọ gàdá ní kò lè makana fẹ́ kí islam kó di kíni kí islam ó di tuntun yamalul badr kí wọ́n mọ̀ pé islam náà dá
ama kwa ma pe islamu bayi ama ngona ona wa be era ko jama ki to land up ya jamal al badr bobo eleyi jama duka ese boko oya ki islamu o le da ku o le ma pe islamu esi to da ni ku o le ma pe islamu esi to wulo ni bobo eleyi wa yin wa ni majemu majemu kilo ni ibo la ti subu tama ta se le ko da to adura un o le ma gba bogun na bo se le ko muna to ogun le ma sise ibo la ti subu jama e da ku muslimi ibi ta ti subu ni afelu obirin polygamous and to ni ara kan to ma bo se en ju ara re o tun ni yawo merin da ko so fun mi so na bayo to fe ri to fi de yan laye o le da nto ro le jo pe njo to ba wa ni ara re lekeji loru wu ta koko sun o fi ko nbe awon ipe ni o ma se da ti mi o fi ma Yeah, ati dobirin ni da yi pe binbinu re bo ba ti re ni na ni ori isin binu re nu ri odusio ejo ko bi jo pipo a ma wawu e da do le re ni pe ari ja ru ko wa mu na da ni sai yi pe okunrin la lase lori obirin olorun ta wa ni ma lo be bo ba lo be o le de yan nito pa olorun o fi solution sodo okunrin Odo obirin Olorun fi solution si iwa afa lo ma sadura iyawo re ni o ma lala lo fi ma podo wa solution wa okunrin o ni nkankan obirin laye ma okunrin o ni obirin laye ofura okunrin o ni obirin laye oro okunrin o ni obirin laye ase okunrin o ni yo fi ma ja si pe itawo okunrin wa fun ni ka to asiri ara wa bo ba to sara mi ojoko ni Baba dide eni keje ti o fi so pe araji iliyin yo pe eni keje eni ke idalaji to bi ka ba stage ni se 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 iko su lowo to ba stage to ba dide obirin na lo so pe ale wa ja e ba so bura yin e ba so bura yin awon de asi aso asiri bura won ni binu obirin baba je pe to ronu sun loni torosun lola baba do tun ayo re nikan yoju si loju orun baba ti da ro to won wa ki pe e se ki la ro to ba mu ara beja to ba e ti oro re le fun o sagbako o sagbako yanyan ta suba to wa believe yi pe yo wa gbo le hun Ije o wa ni je tun ba won ni bi sise o ma sise lo to ko do le ma sun ama lo nfa won obirin lagbara won ma ni kankan bi ikoto won wa gbe si waju aladua o ma wa se to ba kun be bi le ba ma wa ni lo yi danu ko tun ba wa pa mi mi loda gbogbo orin ajo won yi ki je ki adu o tete gba latara be laanu to gbe sile nto gbe sile niyawo laanu e nto gbe sile niyawo toju e ko won mo wa sunkun re lodo olohun tori e lorun fi fe fun olowo bolorun ba fun olowo bi oje tori iya re aje tori iyawo re ko won mo wa sunkun pe iba le mi se wa yo da olorun saanu wa ba wa yi pada olorun wa bekun na sun abekun ti won sun leta re lodo olohun won wa na wa bi ohun pe se ni bi owo eni e ma da lohun anti ni bi owo ni isin oni yeye ni tori be islamu e je ka ma bawo la islamu se fe je si e wa bawo la se fe rona lo bawo la se fe de yan bawo la se fe ni lari ona wo la gba ta na o fi dokunrin ninu aye wa to je pe gbogbo ti ma nje nkan janu kan doti gbogbo e yo ko lara wa inta bawo se ladura yo di bi je inta ta legbogi yo di bi je ìyẹn dúra bágbà yóò dòkè tó bá ti dòkè bẹ́ẹ̀ àwa náà bọ sínú ẹni tó képe ọlọ́run tọ́lọ̀ ń dá lóhùn báyìí nígbà tí képe ọlọ́run tọ́lọ̀ ń dá lóhùn pé fásitì ìjàmbù náà. ọlọ́run àbálẹ́ mu náà má bí mi lórí.
musulmi ẹjẹ pàtàkì ẹsìn islam dá o kò sí ẹsìn tó dá tó islam mọ a má má lò ibẹ̀sì kan dá ju islam lọ kódà àwọn àtọ̀hún tẹ ẹrù pé wọn lágbára ń wọ lágbára àwa náà ni wọn ń sábà ẹyin àáfàá náà lẹ ń dún nítorí owó wọn tún àwọn sàyà náà dìnnà sí ní ìnàkùn pẹ̀lú orí àgbọn wọn kó lọ fún wọn ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì ọba máa kún. kò sí mẹ́rẹ́kù kájí abẹ́sẹ̀ lọ́hùn tí mẹ́rẹ́kù náà sí lọ́wọ́ yín bí kò sí mẹ́rẹ́kù náà bí a bá àwọn ọmọ mẹ́rẹ́kù kan nínú mẹ́rẹ́kù tí wọ́n máa ń ṣe àwọn náà ní ìsinmi tọ́jọ́ tiwa wọn ní elijah àmì malamomini jehofa ni wọn fẹ́ lò jehofa àwọn ló dúró nípò aláwù bí a bá fẹ́ sọ pé yá aláwù wọn ní jẹ́ jehofa jẹ́ jehofa àwọn lọ́dọ̀ tiwọn báwọn náà bá wọn fẹ́ ṣe báwọn náà ṣe máa ń ṣe wọn wá mú ewé ọgbọ́ 16 wọn wá ajá jehofa olè ń alábábẹ́ẹ̀tì ìwé máwùlẹ̀ hankéwú ọwọ́ àrùn sára ewé ọgbọ́ 16 ọwọ́ àlọ́ tọba wa dìlà ọba tó àlọ́ tọ́ wa dà sínú gò ọwọ́ aroyin sí tọba aroyin sí tá ọmọ wa la ọba tó ọlọ́ bá ti la ó ní já jehofa èyí wo ni wọ́n ti la bí wọ́n bá dénú sọ́ọ̀tì wa ní jehofa jehofa yóò mọ ajó fi kàrámà kùn ni kàrámà olè tó yìí wò karama ló fi kún jehofa aláwo ọkọjú ẹ̀ náà lọ aláwo ti ń bẹ lọ́dọ̀ yẹ aláwo yẹn náà lò ó náà ti fẹ́ lọ́kù òun náà ní jẹ́já jehofa yẹ aláwo náà ni kò sí ìkàkà tó fẹ́ mú jáde lọ́dọ̀ wọn tó dènà alukurani tó ò ní rí rárá alukurani bàtọ́dù ó rí pé àwọn tí wọ́n máa tù mí dì tí wọ́n bá dì mùsálà sí báyìí wọ́n á dì mùsálà sí à ń tù mí ilé náà sàn ni wọ́n wá gbé bá síbí ilé kejì wọ́n gbé tọ́ síbí wọ́n gbé dálì síbí ó di bàtọ́dù ó di méjì wọ́n wá wá síbí wọ́n fi wá wò síbẹ̀ wọ́n dé bí wọ́n fi ádùbí síbẹ̀ wọ́n wá dé bí wọ́n wá fi ha síbẹ̀ yóò wá jẹ́ bàtọ́dùn sàájù wàáyù yóò wá jẹ́ mẹ́sàn-án mẹ́sàn-án-sáàmì nítorí mú ọ bẹ́ẹ̀ tó o bá fi hàn súrátù ní ìlàsì ọgọ́rùn-ún kan tó o wá di àǹtùmí mẹ́sàn-án sí i tó bìnrin bá ń rọ bí kó o bá àmà pàgbára wà nù kúránì tó o bá dé ìwà láwọn kò dò tó o bá fọ̀ fún un kódà kó o bá jókòó ọmọ ilé wọlé ká tó pé àyè ọmọ nítorí sírù ni àṣẹ tó wà níbẹ̀ ni tó o bá mú bàtọ́lù sàájì wọn yẹn tó wá sínú pépà lẹ́ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ fọ́jọ́ mẹ́sàn-án ọwọ́ àdí àǹtùmí ń kalẹ̀ ọwọ́ àdí lónìí ọwọ́ amútùràrẹ́ tó bá dá ẹnì tùràrẹ́ fi si ọmọ wa fi ra ná yóò má wá jó bí eérú tó bá di eérú ọwọ́ amúhun owó tó bá wọ̀ ó tún jó irun náà mọ ọwọ́ ala tó bá ti wá la bíẹ̀ tán ọmọ wa sa bàtọ́dùn sàájù wàhálì ọmọ wa sà lọ́nà ọwọ́ zero nine 39 tó bá gbé jáde ń jẹ́ 49 ń jẹ́ 81 tọ̀tí áfù ó ṣeun nínú àríkàrà mi 81 lọ́wọ́ ṣe ọwọ́ ṣe 81 bí aago márùn-ún tó bá kọjá àṣẹ́jú márùn-ún níbi ọ̀sánlẹ̀ ó tún ṣe 81 bí aago márùn-ún tó bá kọjá àṣẹ́jú márùn-ún níjọ mánde ó tún ọjọ́ kọ̀ọ̀kan kó tó kọjọ́ mẹ́sàn-án tó bá gbọ́dọ̀ mẹ́ta wọn gbọ́dọ̀ wá fún ọ ní ìlú bá. ìgbìyànjú náà nàjà ó bí ní báàsì kí n bá.